Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Admonition Islamic Center cordially invites you to a monthly lecture. We are going to be telling us about something new. Though it's not new, but this is a condition that we are not used to reporting. If we listen to news lately, you know that Nigeria Center for Disease Control declare a disease condition as an outbreak. Who can tell me? Ta ló lè sọ àrùn tí ilé-iṣẹ́ ìjọba tí ìjọba dá sí láti máa kojú àwọn àrùn tó lè ṣe ìpalára bá ara tá à ń pè ní NCDC. Wọ́n kéde síta lẹ́nujọ́ mẹ́ta yìí pé àrùn kan wà níta tí a gbọ́dọ̀ fojú lékolé lórí torí pé ó ti di àrùn tí ó ń affect àwọn èèyàn. Ta ló lè sọ àrùn tó jẹ́ fún mi? Ẹni tó bá lè sọ quiz láwàáyé ó ń tàn wá gba 5,000 naira. Tí n bá dẹ̀ sọ ẹ máa fún mi lówó, èwo ni ká ṣe ń bẹ̀? Àrùn tá à ń sọ yìí ṣé kí n ka 1 to 5 seconds ẹni tó bá gbà. It's being caused by mosquito. Unprovable meaning. He got the answer correctly that it's being caused by mosquito. My phone recharge card 1,000. But one orúkọ àrùn fún mi. Ìtọ́ ẹ̀ lówó wọn ò ṣe pé 5,000. But wọ́n á gba 1,000 ó recharge card. Bí wọ́n ṣe sọ àrùn tá à ń sọ̀rọ̀ nípa yìí is caused by ẹ̀fọn. Bí ẹ̀fọn ṣe ń fa malaria ní ẹ̀fọn náà ṣe ń fa àrùn yìí. Wọ́n pè ní chikungunya. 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 Chikungunya virus is a mosquito-borne viral disease. It is caused by mosquito. Bí àwọn dáàdì wa yẹn ṣe sọ. It causes fever. Àkọ́kọ́ mú ara gbígbóná wá. Lẹ́yìn tó bá mú ara gbígbóná wá, a wá fi severe joint pain kún. Gbogbo oríkìríkì ara máa dùn ẹni yẹn gan-an. Ní wọ́n ṣe fi severe sí. N tó lè máa mú palára bára bí nǹkan yẹn bá ṣe ń dùn yàn kó máa mú palára sí ní severe. Sọ wá ní àrùn yìí. It comes from èdè àwọn Kimakonde ní ìlú Southern Tanzania. So ìyẹn túmọ̀ sí pé láti Tanzania ni wọ́n ti kó àrùn yìí wọ ọ̀dọ̀ wa ń bí. Bóyá jẹ́ pé kò sí káwọn èèyàn máa travel, kán máa wọlé, kán máa lọ, kán máa bọ̀. Lẹ́ṣẹ̀ rí pé tẹ bá fẹ́ travel láwọn ìlú kan, wọ́n á ní kẹ́ lọ gba yellow fever vaccine. Nínú pé ẹ gba yellow fever vaccine òun nìkan kọ́ lẹ máa gbà o, ẹ máa gba àwọn vaccine míì náà tí wọ́n máa record sínú yellow fever card yín. Tẹ́ bá máa fi dé ìlú tẹ́ ń lọ, àwọn kan yẹn lọ́kọ́kọ́ fẹ́ wò nínú káàdì yẹn pé ṣé ẹ ti gba vaccine tó protect nítorí pé ìlú yìí tẹ̀yìn ti ń bọ̀ ẹ láwọn àrùn yẹn. Vaccine tẹ́ gbà yẹn is for preventive measures. Ṣé ẹ lè kún ràn wá? Àbáwá ni lọ́dọ̀ wa kẹ́ má bàa ṣe kí ni kẹ́ má bàa kú lọ́dọ̀ tàwọn náà. Tó ẹ̀ náà ṣe máa ń kàn nípa fún wa pé tá a bá fẹ́ travel máa need láti máa gba àwọn vaccine kan bíi míì tí àwọn ìlú yẹn kàn pa nípa ẹni tó bá ń bọ̀ lọ́dọ̀ àwọn gbọ́dọ̀ ṣe kí ni ó gbọ́dọ̀ gbà á. So from the Tanzania meaning tí à ń sọ yìí, it means bent up.
ó túmọ̀ sí pé tí wọ́n bá pèèyàn bend up kí ló mean tí wọ́n bá bend up kí ló mean kéèyàn náà ro bend up wọ́n sọ pé bend down wọ́n ní bend up ó túmọ̀ sí pé ẹni yẹn ó máa affect posture àrùn yẹn máa ṣe kí ni ó máa affect posture ẹni yẹn wọ́n wá ní ẹni máa ṣe kí ni ó máa ṣe kí ni ó máa bend up so chikungunya virus yìí is caused by what mosquito lákọ̀ọ́kọ́. Kí ni àwọn àpẹẹrẹ tá a máa rí lára ẹni yẹn ara ẹ̀ máa ṣe kí ni ara ẹ̀ máa gbóná lẹ́yìn tá ara ẹ̀ bá ń gbóná kí ló tún máa ṣe ẹni yẹn severe joint pain gbogbo oríkìíríkì igun ara ló máa dùn ẹni yẹn gan. Which describe the disturbed appearance of people suffering from debilitating joint pain. Ìtumọ̀ tó ń sọ bẹ́ẹ̀ ni pé àrùn yẹn tó bá ti wà lára ẹni yẹn tó ní fever tí severe joint pain bá ti kún irú ẹni yẹn máa ní bend posture torí pé kò ní lè dúró kò ní lè ṣe ohun tó yẹ kí ó fi ara yẹn ṣe lásìkò yẹn bó bá ṣe rọ̀ lọ́rùn láti lè ṣe sí ni láti lè bend torí pé normal standing ò ní ṣe kí ni kò ní rọrùn. So wọ́n ní báwo ni èèyàn ṣe lè kó kíní mode of transmission the vector kí ló ń fà á àti sọ the virus is primarily transmitted to human through the bite of an infected Aedes aegypti or Aedes albopictus mosquito. Aedes aegypti or Aedes albopictus mosquito. Ìyẹn túmọ̀ sí pé ẹni tó bá nírú condition yìí nǹkan méjì ló máa padà máa ṣe kí ni ló máa padà máa query diagnosis tó ń ṣe fún yàtọ̀ sí pé ó máa kọ́kọ́ ní chikungunya disease yẹn viral infection yẹn ẹni yẹn náà possible kó ní yellow fever infection as well nítorí pé Aedes aegypti mosquito tó kọ́kọ́ mẹ́nu bà yẹn ìyẹn tó ń fà tó jẹ́ lájú orí tó lè fà lára is yellow fever. Kí wá ní definition yẹn sọ ọ ní ẹnikẹ́ni nígbà tó rẹ̀ ẹ́ láàrin ọ̀sẹ̀ méjì tó fi rẹ̀ yẹn ara ẹ̀ ń gbóná nínú àárín ọ̀sẹ̀ méjì yẹn ojú ẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní yellow lọ́ fi ń pè ní ibà pọ́njú pọ́ntọ̀ kò ṣe malaria kò dẹ̀ ṣe typhoid nìyẹn ibà pọ́njú pọ́ntọ̀ is yellow fever. So tí mosquito tó bá ń fa yellow fever tó bá lè fa this other condition ṣe rí pé double dose infection yẹn lára ẹni ẹnu kan so pé tó bá fẹ́ investigate anything lára ẹni yẹn wọ́n á gba blood sample ẹ̀ wọ́n á test ẹ̀ fún kíni yellow fever the same blood sample náà wọ́n á tún fi test kíni chikungunya virus yìí. These are same mosquito that can also transmit dengue. Àní tá à ń pè ní dengue virus náà. Àní tá à ń pè ní Zika virus náà. Ṣé rí pé oríṣiríṣi ni wọ́n lè kó èrè lára ẹni tí condition yìí bá ń dà lára tó bá ń dà láàmú. Ẹni ò ní kó èrè nǹkan ẹyọ kan. Nítorí pé n tó lè fa tí wọ́n ń kó èrè yẹn ó lè fa another disease condition tó máa padà jẹyọ látàrí signs and symptoms tẹ́ni yẹn ṣe kíni tó present pẹ̀lú. So lẹ́yìn tí a bá ti wá rí i pé a ti mọ ohun tó lè fà á àwa tá à ń gbé ní developing sites a gbọ́dọ̀ jẹ́ kí igbó tó ń wù ní àyíká wa ó ṣe kí ni kó wù di ilé nítorí pé most of our mosquitoes yìí they breed in those developing areas inú igbó tó di tàbí ìlú. A máa re wálẹ̀ a máa ró tó máa kanlẹ̀ ṣe báwọn kankan ló ń gbénu ibẹ̀ yẹn nígbà tó di yẹn nígbà táwa ro yẹn ibo la fẹ́ lé wọn sí àárín ibi táwọn èèyàn ti wà náà la fẹ́ lé wọn sí sọlọ ìjẹ́ pa àánú òfẹ́dọ̀ àgbẹ̀dọ̀ fààyè lẹ̀ fún wọn láti sá nínú igbó tó di yẹn kó
kí wọ́n padà wá kó sí ètí ó dí mọ́ ilé tiwa náà ní àárín ibi tá à ń gbé lágbẹ́dọ̀ ṣe kí ni lágbẹ́dọ̀ máa ro oko ibi tá a bá ń gbé mọ́lẹ̀ dáadáa a ṣe gbọ́dọ̀ fi omi tó bá dárogún náà síbẹ̀ lẹ̀ láàárín àwùjọ àbí àyíká wa. Then a sọ pé lákọ̀ọ́kọ́ it is from mosquito to human látara mosquito sí àwa tí ó bá jẹ ni. This mosquito become infected when they feed on a person who has the virus. Mosquito yẹn tó yẹ pé tó wà tó jáde láti inú igbó yẹn wálé virus yẹn á ti máa breed lára ẹni tí nǹkan míì bá ti jẹ tẹ́lẹ̀ òun náà tún máa kó lára ẹni tóun náà bá jẹ ó lè lọ transmit ẹ̀fẹ́ lómi. So the infected mosquito can transmit the virus to another person when it bites. Ó ti jẹ èmi ó ti kó kíní ẹ̀ lára mi torí pé mosquito kan ti jẹ mí náà tẹ́lẹ̀ tó ti fẹ́ àrùn yẹn lẹ̀ sí mi lára. Mosquito ti bí mi náà wá jẹ mí ó wá lọ jẹ ẹlòmíì ó lè transmit ẹ̀ látara ẹ̀jẹ̀ tó ti kó lára mi tó máa padà lọ dà sára ẹlòmíì tó bá padà jẹ. Now other mode of transmission ọ̀nà míì wo yàtọ̀ sí mosquito yẹn yàtọ̀ sí àwọn ẹ̀fọn tá a sọ yìí tẹ́lòmíì fi lè ní àwọn ọ̀nà míì wo ni. Though it's very rare for other means of transmission that is documented, but it can be transmitted from mother to child during birth and transmission during blood transfusion or laboratory exposure. Wọ́n ní nígbà tí ìyá tó bá fẹ́ bímọ ó lè kó ran ta ni ọmọ tó fẹ́ bí yẹn lákọ̀ọ́kọ́. Wọ́n tún wá ní tó bá fẹ́ fúnyàn lẹ́jẹ̀ tí wọ́n bá screen ẹ̀jẹ̀ nítorí pé mainly ń gbà mí àwọn kan tó máa ń screen inú ẹ̀jẹ̀ wọ́n á check HIV wọ́n á check hepatitis àrùn jẹ̀dọ̀jẹ̀dọ̀ bóyá ó ń ṣe ẹni yẹn wọ́n á check syphilis bóyá ẹni yẹn ní àrùn tó jọ bẹ́ẹ̀ lára. These are some of those basic viral routine check tó máa ń ṣe nínú blood sample. Wọ́n ní ṣe irú àwọn test yìí nínú blood sample ẹni tó fẹ́ gbẹ̀jẹ̀ lára ẹ̀ nítorí pé wọ́n expect kó ní lára already tẹ́lẹ̀. So bọ́n ṣe screening fúrú yẹn tẹ́ni ẹ̀ dẹ̀ ti ní lára tó ń fi gbẹ̀jẹ̀ yẹn lára ẹ̀ ẹni ẹ̀ máa ṣe kí ni 100% ló máa fi kóró ẹni tí wọ́n ṣe kí ni tí wọ́n gbẹ̀jẹ̀ tiẹ̀ lára tí wọ́n fà á sí lára. Then laboratory exposure. I'm a laboratory person. Mo ń ṣiṣẹ́ ní lab. Mo wá mishandle blood sample. Mo wá ní cut àbí nǹkan kan. Ẹ̀jẹ̀ yẹn wá wọnú cut tí mo ti ní. Àbí needle tí mo fi take sample ara ẹni yẹn ló prick mi. Ó wá wọnú ara mi. Ó ṣeé ṣe kí ẹni yẹn kó ṣe kí ni kó náà come down with that disease condition. So symptoms. Kí làwọn nǹkan tá a máa rí lára ẹni tí nǹkan yìí bá ń ṣe? Symptoms. Chikungunya typically appear within 3 to 7 days after a person is bitten by an infected mosquito. The most common signs and symptoms. Wọ́n ní láàrin ọjọ́ mẹ́ta sọ́jọ́ méje tí ẹ̀fọn yẹn bá ti jẹ ẹni yẹn ní nǹkan yẹn ṣẹ̀ṣẹ̀ máa ṣe kí ni ló máa bẹ̀rẹ̀ sí ní jẹyọ lára ẹni tó bá jẹ. Kí làwọn kan tá a máa rí? Orí fífọ́, muscle pain, joint swelling, àwọn eríkìríkì ara yẹn máa wú ní joint, rash, ó ń tàn máa ní ara yẹn máa sú, nausea, ó máa feel like òun bì, then fatigue, ó máa rẹ̀. These are some of those things tá a máa rí lára ẹni tí nǹkan yìí bá ṣe kí ni tó bá wà lára ẹ̀. Why most people recover within a week? Nígbà míì ẹlòmíì immune system ẹ strong, immune system ẹ máa fight infection yẹn bó ṣe wọnú ara ẹ. So láàrin 3 to 7 days tá a sọ yẹn gbogbo nǹkan yìí máa ṣe ẹlòmíì tó yẹ pé at the end of the day ó máa ṣe kí ni ó máa lọ. But sometimes the joint pain can be severe and may persist for months or even years. Ó túmọ̀ sí pé lára ẹlòmíì joint pain yẹn kò ní lọ alẹ́ lóṣù kan ó lè máa dẹni ẹ̀ láàmú tí ò bá rí ìtọ́jú tó pé nítorí pé nǹkan míì ló máa treat ó lè tó ọdún kan lára ń tàn á bá sọ pé severe tí nǹkan tó severe bá wà lára èèyàn fọ́dún kan báwo ló ṣe fẹ́ rí fẹ́ ni ẹ ó lè máa lè rìn mọ́
ó lè má lè gbé nǹkan kan mọ́, ó lè má lè dúró mọ́, tó bá jẹ́ pé n tó wà lára ẹni yẹn tó fi pé ọdún kan ó máa ní ìfẹ́ẹ̀tì sí láti degrade system ẹni yẹn ni. Death in chikungunya is rare. Ó túmọ̀ sí pé ẹni tó bá ní lè má kò tí ì sí rẹ́kọ̀dù pé ẹni tó ní kú, ṣùgbọ́n ó lè leave problem sára ẹni yẹn for long. But severe complications can occur, especially in older adults, àwọn tó ti dàgbà, newborn, ọmọ tó yẹ̀ṣẹ̀ bí, and people with underlying health condition, àwọn tó lárùn míì tí wọ́n ń tọ́jú lára tẹ́lẹ̀ kó tó di pààrùn yẹn ó wọnú ara wọn, bí ẹni tó ní ìfúnpá tó ga, ẹni tó lárùn tọ́ ṣúgà, kíní lè tún fa ìpalára àkóbá míì fún ohun tó ti ń ṣe nìyẹn tẹ́lẹ̀. Treatment, báwo la ṣe lè wò ó? There is currently no specific antiviral treatment. Wọ́n sọ pé bá a ṣe wà ní táìmù tá a wà yìí, kò sí ní pé treatment báyìí ló máa ṣiṣẹ́ fún àrùn yìí jù, or treatment báyìí níjọba ti là lálàkalẹ̀ ní pé tẹ́ bá ti fẹ́ ní nǹkan báyìí fẹ́ ní nǹkan báyìí ó máa ṣe kí ni, ó máa wà okay. But most of the things tí a máa ń ṣe ni pé treatment is focused on relieving the symptoms. Tọ́n bá fẹ́ tọ́jú ẹni yẹn, gbogbo tí nǹkan yẹn fi fà jẹyọ lára ẹ̀ la máa tọ́jú láti lè reduce complication nǹkan yẹn lára ẹni yẹn. A máa sọ fẹ́ni yẹn pé kó ní enough rest, kó máa momi dáadáa, and kó máa lo over counter pain reliever or fever reducer, kó wá gba ọ̀dọ̀ àwọn alábẹ́lé health worker àbí nọ́ọ̀sì alábẹ́lé tá a mọ̀, kó wá ní ẹjọ́ nítorí Ọlọ́run mi mọ bó ṣe ń ṣe mí, gbogbo oríkìríkì ara ìdénúdénú ló fi ń sán mi, ẹjọ́ ẹ fún mi lóògùn tí mo fẹ́ lò. ẹ̀ńtọ́ máa wá ṣàṣàpọ̀ fún, a ní kò sẹ́ni tí mo tà fún tí n tó ń ṣe ò lọ. a wá fún ẹ paracetamol ládàáyanrí, a fi ibuprofen with paracetamol in combination, a fi kóògùn yẹn, a fún ẹ ní diclofenac ládàáyanrí, a wá fún ẹ ní diclofenac with paracetamol, a fi kún, a wá fi Velvin, a wá fi gbà lẹ́yìn. A ní kò sí tẹ́ bá gbẹlura, gbogbo joint pain tó wù kọ́ lè máa ní, a ṣe kí ni, a fò lọ. Ṣé wàá rí gbogbo nǹkan ní ẹ lóyún? Òun náà fi padà ṣe kí ni, ó fi padà ṣe àkóbá fún kidney ẹ̀. Ó fi padà ṣe àkóbá fún liver ẹ̀. Ṣé rí pé n tó ń ṣe ti complicate sí? Instead of kó da, ó ń padà fàpá lára ni. Nítorí pé ìpalára yẹn kò ní rí immediately, ṣùgbọ́n ó máa padà jẹyọ. Now, it is important to know that aspirin and non-steroidal anti-inflammatory drugs like ibuprofen should not be taken until a diagnosis of dengue can be ruled out. Ṣẹ́gbọ́n tó ń sọ bẹ́ẹ̀ yẹn, wọ́n ní ẹni yẹn ò gbẹ́dọ̀ lọ anything ibuprofen until nígbà tí dókítà tó rí, ó wá sọ nínú pé gbogbo ohun tí a lè là kalẹ̀ kó ń ṣe yín, dengue fever ò sí ń bẹ̀, nítorí pé tí dengue bá wà ń bẹ̀ tẹ́ni ẹ bá lo ibuprofen, kí ló ń sọ pé ó máa ṣe nìyẹn. This can risk the person to what? Start bleeding as a risk of what? That person had dengue fever in him or her that is already part of the disease condition that is supposed to be diagnosed. Òun tó máa bẹ̀rẹ̀ sí ní bleed. Òun kàn lògùn ni o, ṣùgbọ́n ó máa ṣe kí ni? Ó máa kọ ẹ̀jẹ̀. Acetaminophen is often recommended as the first line treatment for fever and pain prevention. Ẹni ẹ lè lo paracetamol. Acetaminophen is a brand, not paracetamol, but it's a brand that is closer to paracetamol, which does not have that stronger effect like the anti-inflammatory medication. The best way to prevent chikungunya is to protect yourself from mosquito bites. This can be done by using what? Tá bá ń fín ilé wa pẹ̀lú àwọn èròjà apẹ̀fọn. Tá bá ń lo mosquito net
àwọn apẹ̀fọn tí wọ́n ti treat láti protect ẹ̀fọn láti jẹ wá. Then using what? Insecticide, using repellent registered by Environmental Protection Agency EPA. Then now cream kan àbí lotion cream tó yẹ pé ẹ lè fi para tí ó wà certified pé kò lè ṣe palára fún ara bẹ́ẹ̀ ṣe fi para yẹn tó máa repel mosquito láti má jẹ yín. Wearing protective clothing, wearing long sleeve shirts and long pants to minimize skin exposure, especially during the daytime when the mosquito carry the virus are most active. It is said that during the daytime, the mosquito is well active and they carry the virus. Eliminating mosquito breeding sites regularly. Empty any containers that might hold stagnant water. Gbogbo tẹ́ bá ní àyíká ilé tómi lè dárogún sí ẹ ṣe kí ni ẹ yọ kúrò kẹdánù ọkẹ fẹ́ ju ẹ délẹ̀. Such as flower pots, buckets, and discarded tires. Àwa ta fi táyà tó ẹ̀gbẹ́ ilé tí ò bá jẹ́ pé yẹ̀pẹ̀ dínú ẹ̀ bóyá a fi ṣe bíi pé a fi divide nǹkan tí yẹ̀pẹ̀ bá wà nínú ẹ̀ kò sí omi ò lè dárogún sínú ẹ̀ tí yẹ̀pẹ̀ bá di. But tó bá wà empty tí omi bá òjò bá rọ̀ tó mi ṣe sí omi yẹn máa dárogún síbẹ̀ ẹ̀fọn máa breed láti bẹ̀. So anything tó bá máa hold omi tó wà within the environment wa ká ṣe kí ni ká make sure pé a yọ kúrò. Then using screen mosquito net mo ti sọ yẹn lẹ́ẹ̀kan. When you use those screen mosquito net ó máa prevent ẹ̀fọn láti jẹ wá kó ṣe just ordinary net. Then especially in areas where we have high risk transmission, vaccine for chikungunya are available in some countries and are recommended for certain travelers and laboratory workers that are high risk exposure. But in Nigeria, àti ní vaccine fún chikungunya. Bóyá federal government lè ṣẹ̀ṣẹ̀ máa make provision fún yẹn. But nonetheless, tá bá ti ṣe preventive measures. Ní ìtàn sọ yìí. Then if in the long run gan, tí ìjọba bá padà wá make provision fún vaccine yìí, àtún ní gbà á. Àwọn kan máa sọ pé ó máa jẹ́ kí èèyàn tètè kú kíákíá. Àwọn kan máa sọ pé ó máa mẹ́mí yín kúrú. Àwọn kan máa sọ pé ó tún máa dárùn mí sí yín lára ni nítorí pé a ní trust nínú àwọn ìjọba wa. But wọ́n bá sọ iye tí wọ́n ń vote into those things ẹ máa mọ̀ pé àwa fúnra wa là ń waste owó wa. And the purpose of these vaccines are for preventive measures. Tí nǹkan yẹn bá padà wá ṣe nìyẹn in tó ti wà lára tẹ́lẹ̀ tó jẹ́ vaccine yẹn tó jẹ́ either active or inactivate yẹn ó máa bẹ̀rẹ̀ iṣẹ́ immediately láti tako ètò ń bọ̀ láti ta. These are some of those ways we can at this moment prevent ourselves from having this outbreak of this disease condition. It has not too spread to our side here, but èèyàn gbọ́dọ̀ ṣe kí ni èèyàn gbọ́dọ̀ wà very careful. Láwọn Yorùbá ṣe sọ pé ojú lalákàn fi ń ṣe kí ni ló fi ń ṣọ́rí. Ìmọ́tótó dẹ̀ wà very important. Wọ́n ní ìmọ́tótó borí àrùn mọ́lẹ̀ bí ọyẹ́ ṣe ń bo kí ni bó ṣe ń borí ooru. The same way táwa náà gbọ́dọ̀ wà very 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 active and vigilant and proactive bí environment wa ṣe rí. Whatever we give to our environment is what the environment return back to us. Bàbá ṣe fi agbègbè wẹ́lẹ̀ sí ní pé kò sí tó ń ṣe fún mi jàre jẹ́ pé bẹ́ẹ̀ náà ni agbègbè yẹn náà ṣe máa há bọ̀ ohun tó máa fa ìpalára fún wa. Then ká wá wo at the moment òjò ń rọ̀ ilẹ̀ tutù àyè wà fáwọn ẹ̀fọn yìí láti breed dáadáa ṣùgbọ́n tí ojúlé ọ̀dọ̀ wa bá wà cleared out wọn ò ní rí padà ríbi sá sí. À ń bẹ Ọlọ́run nínú àánú ẹ̀ kó má fi àrùn kó má fi ṣe ẹnìkankan wa kó túbọ̀ fi Islam yìí kó túbọ̀ fi rọ ẹnìkankan wa lọ́rùn kó wá gba ìta ń ṣe yìí níṣẹ́ olóore lọ́wọ́ wa. Subhanaka Allahumma bihamdika ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.